Yorùbá máa ń sọ pé ṣe bí o ti mọ ẹlẹ́wà sapon. Àpèjá sapon ni sapon lóore. Sapon wà ní Abẹ́òkúta. Agbègbè sapon kò jìnnà sí Ìjàyè, Aké àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyá kan wà ní ìlú yìí tó ń ta ẹ̀wà. Bó ṣe ń tà fọ́mọdé ló ń tà fágbà. Ó ń tà fún ọ̀tọ̀kùlú ìlú. Àṣà kan tí wọ́n kọ́ ń bẹ̀ ni wípé wọ́n máa jẹ ìyá ẹ̀ ní owó. Wọ́n á rà ju iye tí ipá wọn ká lọ. Débi wípé ó pa igbá ìyá yìí lára púpọ̀. Ìgbà tó yá, ìyá jókòó, ó fèjì kẹta. Ó dọ́gbọ́n kan nínú ara rẹ̀ fáwọn oníbàárà rẹ̀. Tán bá ti dé, ìyá afẹ́rẹ́ wà, eléèló lẹ fẹ́ rà. Oní náírà 2 ni ṣùgbọ́n náírà kan mo ní lọ́wọ́. Rántí pàrẹ́ ká ṣe bó ti mọ. Èyí ló mú kí gbogbo àwọn oníbàárà rẹ̀ bẹ̀rẹ̀ sí máa sọ káàkiri pé ṣe bí o ti mọ ẹlẹ́wà sapon. Wọ́n ń dá ilé ìbí àṣà ni kì í ṣe òwe. Yorùbá lásà ẹ má jẹ́ ó parun.